Sharafa jẹ́ alábọ̀dé. Kí ni wọ́n kọ ìgbọ́n? Life is short and the world is wide. Ìyẹn túmọ̀ sí wípé ìgbésí ayé ẹ̀dá kéré gan-an ṣùgbọ́n ilé ayé ó fẹ̀ gan-an. A máa sọ yín tó bá yá. Kí ló wá rí mi fún gan-an? Ọlọ́run tó gbé iṣẹ́ ìránṣẹ́ lé yín lọ́wọ́ kò ní gbà lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ara mi nígbà tí wọ́n mú mi wá síbí. I'm a film producer. Máa ń gbé fíìmù jáde, máa ń kọ fíìmù lóríṣiríṣi táwọn ayé ti wò lóríṣiríṣi. Ayé kò tọ́, ayé tuntun, òyenúsì. Òyenúsì ló wá generate controversy lóríṣiríṣi. Àwọn kan ní olè kan wà tó ti jalè rí yín ní Nàìjíríà tí ó ti mìlú títì. Wọ́n dárúkọ wọn lóríṣiríṣi Ṣínà Rambo Anene nǹkan. Ǹjẹ́ mo lè mọ̀ yín sà? Orúkọ mi ni AK Ṣínà Rambo. Ẹni tí wo ẹ̀ mọ̀ sí àlejò ọ̀nà nígbà tí ó sì Kristi. Ṣùgbọ́n nísinsìnyí tí ó fi àánú bá Kristi pàdé tí a mọ̀ sí Olúwa ní fi ṣe Matthew. Gẹ́gẹ́ bí ajínrere àgbáyé. Wọ́n tẹ̀ sọ fún mi ni pé ẹ̀yin ni Ṣínà Rambo, Ṣínà Rambo, Ṣínà Rambo táwọn ayé máa ń pariwo ní Nàìjíríà ńgbà kan ní early 90s tó ń jalè káàkiri Èkó, ó gba mọ́tò, ó gba gbogbo ẹ̀ káàkiri. Ẹ̀yin ni ẹni náà. Èmi ni ẹni tó rí àánú gbà. Ṣínà Rambo náà ló ń bá sọ̀rọ̀. Ṣínà Rambo ni mo bá sọ̀rọ̀. Ọ̀sẹ̀ tó lò gbé náà wojú ẹkùn láì ṣàwọ̀. Olúwa ṣeun. Gbogbo ogo ni fún Ọlọ́run. Ṣínà Rambo ìgbà kan ó ti wá di Matthew Olúwa ní fi ṣe báyìí. Ó ti di ajínrere àgbáyé lọ́wọ́ yìí tí a mọ̀ sí Olúwa ní fi ṣe káàkiri àgbáyé. Bí a bá lọ wo ní ìwé ìrere ti The Book of Matthew 21 yẹn, a rí pé Matthew 21 a rí pé Jesu Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé kọ́ lọ sí ìletò kan kí wọ́n lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wá. Ó ní tẹ́lẹ̀kẹ́lẹ́ ní bábẹ̀rẹ̀ ọwọ́ pé kí ló ṣẹlẹ̀ tẹ fẹ́ tú sílẹ̀ ẹ sọ fún pé Olúwa ní fi ṣe. Bólúwò bá ní mi fi ṣe kò ní fún àánú dá mi sí ìmí Ṣínà Rambo nígbà tí ó sì Kristi tó rà nígbà ló ń bá sọ̀rọ̀ yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ǹjẹ́ mo lè mọ̀ yín gan? Ọmọ olúwo gan lẹ jẹ́? Ẹ pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lékan á di kan àkọ́kọ́ gbà wípé Ṣínà Rambo Ghana ni, Togo ni, kò tẹ́ ṣe Nàìjíríà. Kínní kan ni, ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè bí ò bá lékan á di kan. Ọmọ Yorùbá, ọmọ káàrọ̀ òjíire náà ni mí. Mo wá láti ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Ogun State yìí kan náà ló ti bí Ṣínà Rambo. Bá wa. Ǹjẹ́ mo lè mọ orúkọ tó sọ yín gangan? Orúkọ tó sọ mí gangan ni Olúwa Gbẹ̀ngà. Olúwa Gbẹ̀ngà, Olúwa Ṣínà, Abídèmí. Olúwa Gbẹ̀ngà, Olúwa Ṣínà, Abídèmí. Èwo gan ni Sunday mi nínú bẹ́ẹ̀? Èwo gangan ni tiyín? Olúwa Gbẹ̀ngà gangan ni, ó dẹ̀ nítumọ̀. Olúwa Gbẹ̀ngà lorúkọ tiyín? Yes. Olúwa Ṣínà nǹkan? Nítorí pé ìgbà tí ìyá mi tó ń wa ọkùnrin ní ìgbà náà ló fi mí jẹ́jẹ́. Wípé tó ń bá bí ọkùnrin, òun á sọ, ó dẹ̀ wà ní ẹgbẹ́ Olúwa Gbẹ̀ngà náà. Òun á sọ ní Olúwa Gbẹ̀ngà, Olúwa Ṣínà. Èwo wá ni orúkọ bàbá gangan? Orúkọ bàbá gangan, orúkọ tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé ni Adédèjì Òpèméjì. Adédèjì. Ǹjẹ́ mo lè mọ̀ bóyá Ogun State Abẹ́òkúta ṣé mọ̀ pé àdúgbò pọ̀ ní Ogun State Abẹ́òkúta gan? A ní èmi ò ń ṣọmọ Ogun náà gan. Wọ́n ṣàlámù orúkọ àdúgbò àdúgbò gan náà ti bí Ṣínà Rambo. Ibi tí mo ti jáde ní ìdílé ní ìlú ohun Abẹ́òkúta, ibẹ̀ ni wọ́n pè ní Agboolé Eléṣù ní Ìtòkò. Ìtòkò?
ibi ton ti bi ai lo mo wura nu awon la mu ni tira wa awon eyan la la na bi ni toko itoko labe okuta labe okuta.